tó mo tún kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ káàbọ̀ sí gbàgede èdè Yorùbá pẹ̀lú ọ̀gbẹ́ni Táíwò. Níbí ni a ti ń kọ́ ara wa bí a ṣe lè sọ èdè Yorùbá, bí a ṣe lè kọ́ àti bí a ṣe lè máa lò ó. Orúkọ mi ni ọ̀gbẹ́ni Táíwò. Ohun tí a ó sì máa ṣiṣẹ́ lé lórí lónìí ni àwọn álífábẹ́ẹ̀tì lédè Yorùbá. Àfojúsùn ẹ̀kọ́ yìí ni láti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ lè sọ iye álífábẹ́ẹ̀tì Yorùbá tó wà, àwọn ọ̀nà tí a lè pín àwọn álífábẹ́ẹ̀tì yìí sí, àti àwọn ìró bí a ṣe lè pe àwọn ìró yìí. Ohun tí ó máa jẹ́ àfojúsùn ẹ̀kọ́ yìí nìyí. Ní báyìí, mélòó ni a lè pe gbogbo álífábẹ́ẹ̀tì Yorùbá? Ìwádìí fi hàn wípé gbogbo álífábẹ́ẹ̀tì Yorùbá jẹ́ 25, that is 25 alphabets in Yoruba language. Nínú èdè òyìnbó 26 ni, ṣùgbọ́n nínú èdè Yorùbá 25 ni gbogbo álífábẹ́ẹ̀tì Yorùbá. Àwọn sì ni ẹ̀ ń wò yìí. Àkọ́kọ́ òun ni A, èyí tó tẹ̀lé òun ni B. Bóyá kí n pe àwọn ìró náà fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. A, B, D, E, F, G, B, H, I, J, K, L, M, N, O, P, R, S, Sh, T, U, W, Y. Tí ẹ bá ṣàkíyèsí, ìró ni mò ń pè, kì í ṣe ọ̀rọ̀. Àwọn míì máa ń pè ìró ni gbogbo àwọn álífábẹ́ẹ̀tì yìí. Ìdí rèé tí ó fi dàbí pé ó ń dún bí A, B, D. Ṣé àlàyé mi ti yé yín? Ìró ni gbogbo wọn kì í ṣe ọ̀rọ̀. Àsopọ̀ àwọn ìró yìí òun ló sì ń fún wa ní ọ̀rọ̀. Ní ìtẹ̀síwájú, mélòó ni a wá lè pín àwọn álífábẹ́ẹ̀tì yìí sí? A lè pín àwọn álífábẹ́ẹ̀tì 25 yìí sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni fáwẹ́lì, ọ̀nà kejì sì ni kọ́nsọ́náǹtì. Àwọn ọ̀nà méjèèjì tí a lè pín álífábẹ́ẹ̀tì Yorùbá sí òun nìyí. Àkọ́kọ́, fáwẹ́lì Yorùbá. Irú fáwẹ́lì ni à ń pè nígbà tí kò sí ìdíwọ́ fún èémí tó ń jáde látinú ẹ̀dọ̀fóró. Àwọn ìró tí à ń pè nígbà tí kò sí ìdíwọ́ fún àwọn èémí tó ń jáde látinú ẹ̀dọ̀fóró. Mélòó wá ni àwọn ìró yìí? 7 ni wọ́n. 7 ni fáwẹ́lì èdè Yorùbá. 7 àwọn ni A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ rí i pé kò sí ìdíwọ́ rárá. A, E, Ẹ, I, O, Ọ, U. Àwọn wọ̀nyí ni fáwẹ́lì èdè Yorùbá. 7 ni wọ́n. A tún wá ní àwọn fáwẹ́lì 5 mìíràn tí a pè ní fáwẹ́lì aránmúpè. Aránmúpè nígbà tá a ṣímú sókè pé òun ni. Àwọn ni Án, Ẹ́, In, Ọ́n àti Ǹ. Kọ́nsọ́náǹtì Yorùbá. Irú kọ́nsọ́náǹtì ni à ń pè nígbà tí ìdíwọ́ wà fún èémí tó ń bọ̀ nínú ẹ̀dọ̀fóró. Ní ti fáwẹ́lì kò sí ìdíwọ́, ṣùgbọ́n fún ti kọ́nsọ́náǹtì ìdíwọ́ wà. Mélòó sì ni wọ́n? 18. 18. We have 18 consonant sounds in Yoruba language. Àwọn ni B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Sh, T, W, Y. 18 ni kọ́nsọ́náǹtì Yorùbá. 2 kan wà nínú wọn tí ó jẹ́ àkànṣe. Àwọn ni M àti N. Àwọn yìí òun ni à ń pè ní kọ́nsọ́náǹtì àsesílébù. Kọ́nsọ́náǹtì àsesílébù 2 ni wọ́n, M àti N. Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé pé àsopọ̀ fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì àwọn ni wọ́n ń fún wa ní ọ̀rọ̀.
àwọn ni wọ́n fún wa ní ọ̀rọ̀. A sì ti mọ̀ wípé gbogbo kọ́nsọ́náǹtì èdè Yorùbá méjìlélógún, fáwẹ́lì méje. Tí a bá wá mú fáwẹ́lì ọ̀kánkán nínú àwọn fáwẹ́lì yálà ránmúpè ni tàbí àìránmúpè, tí a mú pọ̀ mọ́ kọ́nsọ́náǹtì, àsopọ̀ wọn òun ló máa wá fún wa ní ọ̀rọ̀. Bí àpẹẹrẹ, tí a bá mú kọ́nsọ́náǹtì kan, kọ́nsọ́náǹtì w àti fáwẹ́lì a tí a sopọ̀, òun ni ó máa fún wa ní wá. Àtẹ̀síwájú ni lọ, go, fẹ́, want, gé, cut. Àwọn wọ̀nyí ó ti di ọ̀rọ̀, wọn kì í ṣe ìró lásán mọ́. Bákan náà, tí a bá mú fáwẹ́lì o, kọ́nsọ́náǹtì kí àti fáwẹ́lì o míì, ìyẹn ló fún wa ní owó, aṣọ, ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ẹ ti ń wò lójú ìwòran yìí. Ní ìkádìí, tí a bá sọ pé kí ni àwọn kókó tí a ti kọ́, a ti fi hàn pé alphabet Yorùbá jẹ́ 25. We have 25 alphabets in Yoruba language. A pín wọn sí ọ̀nà méjì: kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. A ní fáwẹ́lì méje, bẹ́ẹ̀ ni a ní kọ́nsọ́náǹtì ní tiẹ̀ 18. Nínú fáwẹ́lì méje, a ní aránmúpè àti àìránmúpè. A sì ní kọ́nsọ́náǹtì àṣesílébù tó jẹ́ m, mi àti ní. Ìró ni à ń sopọ̀ láti di ọ̀rọ̀. Nítorí náà, mo kí yín pé ẹ kú iṣẹ́ ọpọlọ. Alphabet Yorùbá ni a yẹ̀wò lénìí pẹ̀lú ọ̀gbẹ́ni Táíwò. Ẹ tún máa wo àwọn ìkànnì fún àlàyé mìíràn. Ẹ ṣé o tí ẹ ń gbọ́ wa.